eto nla ti de eto baba eto oyin mama eto kagbasa ti se lewa laruge moni kagbasa ti se lewa laruge o eh oyin mama e pe ki ngbona oyin mama oyin mama oyin mama o oyin mama e pe ki ntuba oyin mama oyin mama oyin mama oyin mama mo ki gbogbo wa ninu ile pipe aku igbadun eto oyinmomo abala ilera loro ni awa nbe emi ti mo tin ba yin soro late kan na ni mo je are Dr. Fatai Yusuf omo bibi ilu otu ilu ayinle ilu ogbon ni joba ibile tesiwaju local government nipinle oyo ni mo nki wa ti mo de je alase atorudari ile ise Okooloyun worldwide ati de-fayus international koko nkan ti a fe soro ni lori leni ni airomo bi laarin okunrin ati obinrin ṣugbọn eyi ti mo fẹ sọ ni lori nbẹ leni ni ti obinrin ni ma wọkọ sọ nigba ti mo ba tun wa sori eto njọ mi ma wa ṣe lalaye ki lo ma n ṣe okunfa airọmọ bi fun ọkunrin ọna mẹta ni airọmọ bi obinrin ma n gba waye akọkọ nbẹ ni aisan ara ẹlẹkeji nbẹ ni afọwọfa ẹlẹkẹta nbẹ oun ni awọn aye ma n fi airọmọ bi ba ayan ja gẹgẹ bi igbagbọ awa yoruba nilẹ adulawọ wọn ma n fi airọmọ bi ba obinrin ja ma wa ṣalaye ki la pere kekeke ta ma ri ni won ba iseju ti mo fe fi ba wa soro yi akoko nbe ni wi pe won ma fi aromo bi ba obirin ja elomi ka gba ko osoro ti e lati bi ebun igbeyawo ba ba fe bun igbeyawo ran sese lomi won a fi paroko si koni mo ru nkan to wa nbe nigba to ba ti bere si ni lu awon nkan yen ninu ile be ni ile omo e ma ma gbo si be la ma ri pe soro aromo bi o tun bo npo si ni bo se ayewo lotun bo se ayewo lo si won ni ri nkan kan bo ti e ri nkan kan koni je nkan to nse ni won ri aye ma fi aromo bi ba yan ja to de je pe latodo awon eni bi awon agbalagba awon osoro orisirisi ni won ma fi nkan obirin to bi pe obirin ma nbe lon lori omo mo fi so pe airomo bi ma nwaye latodo awon eni bi latodo ise aye elekeji ni afowofa afowofa yi ona to ma ngba se obirin ni pe opolopo obirin mi ti boyun jeri elomi o boyun je ifeto somo bibi lo ti lo lo ti poju e to wa sokunfa awon isoro kan tabi aisan kan ni agwa re elomi eya re lo takora fun apere ti o ba ni egbo lese ibi ti mo so pe eya ara ma n takora to ba ni elomi pe kan le plaster mo ibi oju egbo yen e ko ri koju egbo elomi a so pe o fe a bere si ni kesi are e ko niyan iyen ni wi pe eya re o tun ko itoju ti won fe fun won le fi ma ri opolopo elomi to je pe o ma pe lori dubule aisan to je pe eya ara kan ninu awon eya re o takora ni elomi wa njo ti won ti bi laye obirin mi wa ko se nkan le jori awon eya ara kan ninu awon eya re o takora ni gbogboru awon nkan bayi to le ma sokunfa idena eromo bi o ye ke eyan lati moju to ni mo de ma so fun wa pe lataye baye e la awon baba la wa ti wa ma mu ewe ategbo na ma fi yanju isoro obirin to ba nbe lon lori omo gbogbo eyin te ba wa nbe lon lori omo e ma rora yin pin e ma nigbagbo pe o ni ogun o de ni itoju rodo awon to mo nipa lilo ewe ati egbo e to awon to mo nipa isoro te ba ti ni lo e ma ma bora yin mole e ma ma bora yin pa paapa julo gbe n te nbe lon lori omo ole ayo a so ninu yin ninu odun tutun ti a mu yi eyin na di eni to ma fi nu soyun to ma fi eyin gbomo pon elomi wa to je pe alakala ni ti e njo to ba lalapo ori nkan pupa loju orun bayi ti le ba ma mo bayi jo yen gangan la ri nkan lejo e gbogbo awon nkan e lo ni itoju ba awon baba nla wa se ma n setoju e kalaye to daye ni won ti n lo iwe ategbo lati fi yanju isoro látàyè báyìí làwọn babaláwa ti ń lo ìwé àtẹgbẹ láti fi yanjú ìṣòro àrùn tàbí àìsàn tó bá lè fẹ́ máa sapamọ́ jẹ ẹ̀dániyà ṣùgbọ́n ẹ má gbàgbé pé èmi ni mo jẹ́ ààrẹ àgbà fún iléeṣẹ́ Okooloyun worldwide àti de-fayus international láburú kò ní kángun sọ́ọ̀dẹ̀ mi àti yín o.